Inero ifayibi borondo jaga. Akwili bunero ifayibi borondo jaga. Fayibi singadiye wa jagbe. Idona fayibi nibo fayibi wane mayo. Pastor. Baba gómìnà grandaughter. Baba gómìnà ó mama tó jọ́ mẹ́ta. Rí ṣọ́ọ̀ṣì kí ló dé? Pastor, òkè ọmọ ni mọ̀járí ti rí. Grandpa, ẹ ń pọ̀fọ̀ níwájú pastor. Àyájọ́ ni. Grandpa, èmi nìyàtọ̀ nínú àyájọ́ àkọsùn. Pastor, òwe mo fẹ́ wí. Nǹkan sí ọ́ ni. Grandpa, iṣẹ́ èyé yín. Iṣẹ́ èyé bá bẹ̀rẹ̀. Ẹ̀yin náà ni bàá mi. Ẹ̀yin àtọmọ yín ṣá. Ṣé lọ́mọ rí? Ọ̀rọ̀ rẹ ti sú mi bó ṣe rà ẹ́. Ọ̀rọ̀ tí yín gẹ̀ fẹ́ sọ́lọ̀. Ọlọ́run kù sùúrù lókè. Ọ̀rọ̀ bàbá àtọmọ ni kò ṣeé dá sí. Láti bí oṣù kan àárín kẹ wá sí church. Pastor, oṣù kan àṣà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ tún ra mọ́tò gan gbé wá sí church ká bá yín yà sí mímọ́. Èwo ló dé? Ó fòyà mú abẹ gan ni wí mọ́tò yẹ wí o àfi amúta Jésù lọ́rẹ̀. Ẹ wúlẹ̀ kí n gbàdúrà fún yín. Bàbá mi àti Ọlọ́run mi. Ìtàbá wífọ́ gbọ́lọ́gbọ́ngbọ́. Ìtàbá wífọ́ gbàdọ̀gbàngbà. Pastor, Ẹ má díjú. Ó léwu fún ọmọ ènìyàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀run tó súre fún yín. Ẹ ṣàmì ayé yín ti dá. Níbo wá ni mọ́tò náà wà báyìí? Ó wà níta. Ó yẹ kí á lọ wò ó. Àwọn aláìníṣẹ́ lápá wọn ò fẹ́ ṣiṣẹ́ wọ́n fẹ́ jẹun àwọn olè. Mọ́tò náà wà dáa. Ẹ wọlé ẹwẹ́nu ọkọ̀ òun rèé. Ṣé na eyes dey pay me and wetin me do? Ṣé n tí wàá fi ta Jésù lọ́rẹ̀ rí? láti bí oṣù kan yìí ra ṣọ́ọ̀ṣì òrè ìyá méjèèjì àmẹ́ni ó fẹ́ gbẹ̀mí ara nínú wọn méjèèjì. Ó tiẹ̀ dá mi lójú wí òun ló fẹ́ gbẹ̀mí yín. ó fẹ́ gbẹ̀mí mi. Èlé jáde bóyá omi ló mú ni o bí epo ni ètí ẹ̀ yé mi èèkó bí kẹ́ẹ̀gì 6 sínú mọ́tò. yóò bí mu mú. lórí rẹ̀ mo ṣe àgbétọ́ Jésù wá. Ta ló ní àjàgà kájàgà? Àjàgà jíjì. Èmi ní tiyín. Yé mi o, sí àní ẹ fẹ́ wá ni. Ṣé ìbá ṣe pé ẹja àgbàlagbà ni? Ó yẹ kí n fún yín lépè. tó à ń bínú ni. Ṣàjẹun wọlé kó bá mi tì. Grandpa, ó dàbí wí bóyá kẹ́kọ̀ọ́ wúpin àbókílẹ̀sẹ̀ kí á bá yín sá ni o.